bọ́ọ̀nù ọ̀dàmọkùnrin gbágbágbá ọ̀dàmọkùnrin yọyọyọ ọ̀dàmọgẹrẹ wọ́dún pàṣà. èrò ó yẹ ẹjẹ́ kárẹ̀ lọ́rin Àfọ̀njá ká lọ kí Mèsù Lúgàǹbàrí ọmọ wúkúwúkú ọmọ wéríwénu ó yá ẹjẹ́ ká kẹ́sìn kẹ́sẹ́ ká di gàárì. àní bínú wọ́n flag wa down ní orí Facebook láìpẹ́ ẹ má bínú wọ́n ti flag wa down ní àwa náà rí a sì ti wọlé padà àsìkò ló tó tí wọ́n ti lọrin Àfọ̀njá ọjọ́ pé tí mo fẹ́ dárin kìlú àwọn wéríwénu ọmọ látòdìrín ẹwà gbọ́wọ́ ìjó gẹ́ngẹ́ ọmọ àfòkànjọ́ máa fi dà pákó ìgbà. ìlú tí wọ́n ti ń di gàárì gẹ́sí kẹ́sẹ́ wọn ò ṣẹ́bọ́ wọn ò ṣògùn ìlú tó ti tó báyìí bẹ́ẹ̀ wọn ò léegun wọ́n ń lọrin lóde Ìlọrin ẹ̀sìn léegun wọn nílé ọ̀làdẹ̀yìn ọkọ̀ lóró bẹ̀. ẹ̀yin lọ. bí a bá ti ń wọlé tá à ń darapọ̀ mọ́ wa ẹ máa bá wa like ẹ̀ máa tẹ love lórí ètò yìí wọ́n ti flag wa down ní orí Facebook mo sọ fún yín pé wọ́n mọ̀ múra gidi gan láti lè da ojú ìtàn Yorùbá bolẹ̀ bẹ́ẹ̀ ti flag wa down náà láti ti padà sí orí agbágbé ẹ já máa gbá wa tẹ love ẹ̀dẹ̀ máa tẹ like ẹ̀dẹ̀ máa share ètò yìí àwọn ọ̀tá wọn ti dé sẹ̀wọ̀n pọ̀rọ̀ tó jó wọn ni wọ́n ti máa pera wọn jọ báyìí. máa tàbí onípẹ̀rẹ̀ àpín àtàtọ̀ ọmọ ọlọ́mọ fi bọ́ọ̀dì wọn àtọ̀tọ̀ tó ènìyàn dúró gun ìdá. ọmọ Àfọ̀njá tí wọ́n bá fi tuntun ní ńlá tí ń lówó lọ́wọ́ olójú ẹni tí ń kẹ́ni èsù ń jàǹbá ará Ìlọrin kì í forí sóore ìtàn lọ́rin ó padà. ọmọ Àfọ̀njá láyà lọ́pàá alùpìnrin bí jagun ọgbà ọjà jagun ayẹlọ bí ẹdẹ jagun alakaka jagun aròdé èdè. arẹnumọ bí owó kó tó lágàgàdé oníjà àgbàgbé kó tó lágàgàdé oníjà sùn lọ bó bá kẹ́sílé jagun abínúgbà torí wọn lọ àpòdì ọkọ̀ gbọmọkùnrin jẹ àjà. ọ̀bá lágbẹ̀dẹ jàtọ́mọ owó ọ̀pá kàmí kan mọ́tò táyín òríkẹ́wù ìjàbọ̀rùn ọ̀dàmọkùnrin gbágbágbá ọ̀dàmọkùnrin yọyọyọ ọ̀dàmọgẹrẹ wọ́dún pàṣà. èrò ó yẹ ẹjẹ́ kárẹ̀ lọ́rin Àfọ̀njá ká lọ kí Mèsù Lúgàǹbàrí ọmọ wúkúwúkú ọmọ wéríwénu ó yá ẹjẹ́ ká kẹ́sìn kẹ́sẹ́ ká di gàárì. ṣé àgbàgbé pé ìtàn ńlá kan ni a bẹ̀rẹ̀ tí mò ń bá bọ̀ tí mo pè ní ìtàn ogun ọ̀tẹ̀fọ̀n. tá a bá ti gbàgbé ẹja rán wa létí pé apá kẹta la bá ìtàn ogun ọ̀tẹ̀fọ̀n dé ìyún ní alẹ́ ti àná ní orílẹ̀-èdè wa Nàìjíríà ní ilẹ̀ Yorùbá nílùú Ìbàdàn. ó tán lẹ́nu okùn nínú ilé kàkùnkùn iwájú ìyá bá forí ilé ilẹ̀ àmì lẹ́rù ayọ̀mọ́ ọwọ́ ìjó ẹ̀jẹ̀ ká forí ilẹ̀. ṣé ìgbàgbé pé mo já mọ̀ pé Basọ̀run Àṣàmú àgbà ò léèkan ó burú o tí ẹ̀ burú ju ti Gáà lọ àmọ́ ìtàn fi ojú fò àmọ́ bóyá ìdílé Basọ̀run Àṣàmú bóyá wọ́n gbowó fáwọn àgbààgbò pìtàn ni. gbàgbé pé mo ní Basọ̀run Àṣàmú lánàá ó ti pa Aláàfin Ọ̀yọ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀. ọ̀rọ̀ àbáwọn wálẹ̀ yìí wà rògbò àbáwọn wálẹ̀ yìí wà yìí. àjọ bí ewé láàjọ wà pàdé o. ìmọ̀ ìyá rẹ̀ ò lọ ìmọ̀ra ní ọjọ́ tó. mo sọ fún ẹ pé òun ló pa Aláàfin Adébọ̀wálé òun náà ló sì pa Aláàfin Àólẹ̀ ní àkọ́kọ́ kó tó fi Adébọ̀wálé tẹ̀lé. Ìlọrin gègé alíní ìbẹ̀rù ni ìlú tóbi gbẹ̀yàwó lẹ́kún rárá ẹ̀sìn lẹ́kún lé òun náà kọ̀ọ̀kan. bákan náà mo sọ fún wa nípa Òjó ọmọ Basọ̀run Gáà alágbára tààràtàrà tó padà wọ ìlú Ọ̀yọ́ láti wá ran Aláàfin Adébọ̀wálé lọ́wọ́ léyìí tó pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjòyè àgbààgbà ní ilẹ̀ Ọ̀yọ́ ó pa àwọn ìjòyè àgbààgbà ní ilẹ̀ Ọ̀yọ́ ó pa Òòtà tó sì pinnu láti lọ kọ́ Àfọ̀njá lẹ́kọ̀ọ́ láti gba Ìlọrin kúrò lọ́wọ́ Àfọ̀njá ní ìgbà tí Àfọ̀njá gan fúnra rẹ̀ ń bẹ láyé. ọmọ ajínigbé kálá mọ̀ dáwọn lẹ́kùn àti pọ́ńdúpọ́ńdú wọn
Òjó ó gbé ogun ńlá dìde, gbogbo ogun sì ń bẹ lẹ́yìn rẹ̀. Nínú àwọn ogun tó gbọ́dọ̀ jẹ́pẹ̀ níwọ̀n ìgbà tó ṣe pé ogun ọba ló ń lọ ìní Adégún ọba Oníkòyí. Wọ́n jọ ń lọ ni, ṣùgbọ́n Adégún Oníkòyí pàpà dalẹ̀ rẹ̀, ó dalẹ̀ Aláàfin Ọ̀yọ́, ó dalẹ̀ Òjó, ó gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá lápapọ̀, ó fi ẹ̀yìn lẹ̀, ó sì jẹ́ kí ogun Ìlọrin lábẹ́ Àfọ̀njá kó ṣẹ́gun Òjó. Òjó rí o, ìwà ọ̀dàlẹ̀ rèé o, ẹ̀yin Yorùbá, ìwà ọ̀dàlẹ̀ rèé, ó sì fi orílẹ̀ ilẹ̀ Bàrùbá tó ti wá, ó sá lọ tèfètèfè. ewu ni wọ́n gbé ẹni Àfọ̀njá bá tàn ní Ìlọrin òkúkú kéré ìsàwọ́dọ̀tún amáyọ̀ lòsì ọmọ akéwìfẹ́rú ni wọ́n máa dà. mo sọ bí Àfọ̀njá ṣe gbógun lọ sí Ìrẹsà láti kọ́ wọn lọ́kọ̀ọ́, láti kọ́ wọn lọ́gbọ́n, tó sì tẹ orí wọn ba. Ó ti gbalẹ̀ Gbómìnà, ó ti gbalẹ̀ Ìrẹsà, lẹ́yìn tí Àfọ̀njá ti solúwa rẹ̀ di alágbára lé wọn lórí. Ṣé àgbàgbé. ìlú àdìpọ̀ rẹ̀ ọmọ ajíbi kálámù láwọn ẹlẹ́kùn máa ń ṣe kọ́lúkọ́lú. Bákan náà lánàá ẹ̀wẹ̀ mo sọ pé lẹ́yìn tí Aláàfin Adébọ̀ kú, Aláàfin má kú, iná ni Àṣàmú ó tún gbé sí orí àpèrè pé ìwọ ni ọba kan o, ìwọ ni ọba kan. Ṣùgbọ́n ó jẹ́ Aláàfin ni o, Aláàfin Fìdíhẹ́ Basọ̀run ló ń pàṣẹ lọ́yọ̀ọ́. bí n bá ń kà Àfọ̀njá lọ́wọ́ gbogbo ọmọ yìí lò ó ti bá ń bẹ ní ibẹ̀ kó má ta àfihàn ẹ̀ máa ń sanwó. ó dá ohun tẹ́ ẹ bá ti gbàgbé ẹja ara wa létí pé lánàá mo sọ irú ikú burúkú, ikú gbóná, ikú ẹ̀sìn, ikú ìyà àti ikú akọni èyẹ́wù kẹ́ ẹ pé tọ́pa Àfọ̀njá. Àfọ̀njá kú, àwọn Fúlàní dáná sun òkú rẹ̀, kò lójú orí, wọ́n tún gé orí rẹ̀, wọ́n lọ rí mọ́ àbáwọlé ilé Emir nílọrin dòní. bàbá tó bí lọ́mọ àyílò kó láyà ju ọmọ ènìyàn ọ̀tẹ̀. eégún búra bá ọba dénú. ọ̀dà ọmọ ní kò sẹ́ni méjì tó da Àfọ̀njá. Adégún Oníkòyí tó dalẹ̀ Yorùbá lọ́jọ́ sí, òun náà ló tún da Àfọ̀njá nígbà tó yẹ kó ètè dìde sí ọ̀rọ̀ Àfọ̀njá àti Ṣọlágbẹrú ọ̀rẹ́ rẹ̀ tó fún ní ààyè ní Òkè Ṣúnà, baálẹ̀ Òkè Ṣúnà. Ṣọlágbẹrú da Àfọ̀njá o nígbà tó ṣòro fún un, ó ń gbé Òkè Ṣúnà wo bí èéfín ṣe ń sọ làlàlà tí wọ́n sì ń gbariwo oró nílé Àfọ̀njá ọ̀rẹ́ rẹ̀. ẹ máa dé o, ẹ máa dé o, mo mẹ́nu bà lánàá. bàbá bá búra bá ọba dé bẹ̀rẹ̀ ọmọ fẹ́mọ̀ ilé wa búra bẹ́ẹ̀ bàlá àti ọba àyílò kó láyà ju ọmọ ènìyàn ọ̀tẹ̀. Bákan náà ní àná alánàá mo ṣàlàyé fún wa o bó ṣe jẹ́ pé lẹ́yìn ìgbà tí Aláàfin Mákù lọ tán, àfi Aláàfin Májò tún jẹ, ó sì sọ Tóyèjì Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ di Ààrẹ Ọ̀nà Kakanfò. Nígbà tí Àfọ̀njá ń bẹ láyé, ó ní Ọ̀tún Kakanfò, baálẹ̀ Ògbómọ̀ṣọ́ ló jẹ́. Àfọ̀njá ń jẹ́ baálẹ̀ Ìlọrin, Àfọ̀njá ń jẹ́ Kakanfò ńgbà náà. Àmọ́ ńgbà f'Àfọ̀njá lọ tán o, Ọ̀tún Kakanfò ó di Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó sì gbéra o, ó dìde láti jà, láti gbalẹ̀ Yorùbá lẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní lẹ́yìn ọdún kan tí wọ́n ti pa Àfọ̀njá ń pakúpa. Ṣùgbọ́n àánú ṣe ni mo tún sọ fún ayé pé bàbá wa Chief Ṣọlágbẹrú, olóyè Ṣọlágbẹrú, baálẹ̀ Òkè Ṣúnà, wọ́n tó darapọ̀ máwọn Fúlàní ni o, ni wọ́n ṣe jà ogun ìrọ́pá. Ọjà ńlá jẹ́ Kakanfò. Mo sọ fún wa lánàá pé kódà Kakanfò ó fẹ́ ṣe kí ni. òpó kọ̀rọ̀ títí èsì mẹ́ta lè ọ̀yún nílé ọmọ dáadé òpó kọ̀rọ̀ bí jájá kan nájà ṣe òpó kájà kárọ̀ lọ́nà àbí lè túkáwẹ̀. mo sọ pé gẹ́gẹ́ bí àṣà nílẹ̀ Yorùbá, ohun méjì ló yẹ ẹ̀ṣọ́ jagun ṣẹ́gun, ẹ̀ṣọ́ jagun kú sógun. Ní ìgbà tó rí báyìí, ó yẹ kí Ààrẹ Ọ̀nà Kakanfò kó kú sógun ni, àmọ́ wọ́n sá. Aláàfin Májò tún ránṣẹ́ sí pé fọkànbalẹ̀, ọmọ para rẹ̀, nǹkan ti yí padà, ọkẹ́ ṣe lásìkò látún pàdánù wọ akọni, torí náà fọkànbalẹ̀, Ọlọ́run lè fún ọ láǹfààní káwọn alálẹ̀ ò gbè wá kó o sì jagun àjàṣẹ́gun. yóò lọ bá ọmọ òkú gbọ̀rọ̀ bàbá wọn ní ká kọjú ẹ̀ síná iná ògbọ̀rọ̀ wọn ní ká kọjú ẹ̀ sómi omi ògbọ̀rọ̀ wọn ní ká fi kọjú tó burú. ẹ wá kó àbọ̀ sí apá kẹrin ìtàn ńlá, ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò tó ṣe yí pé ọ̀dàrúgbùdù sílẹ̀ àti ìtàn àwọn alágbára nílẹ̀ Yorùbá. Ìtàn Aláàfin Ọ̀yọ́ ń bẹ ńbẹ̀,
ìtàn àwọn alágbára o, àwọn ìjòyè, àwọn olówó, àwọn ọlọ́rọ̀ wọn bẹ́ẹ̀ ìtàn ọba ẹ̀rí ńbẹ̀ tá a pè ní ìtàn ogun ọ̀tẹ̀fọ̀n, ìtàn ńlá. ní àsìkò tá à ń sọ yìí òwò ẹrú ti wá gbilẹ̀ nílẹ̀ Yorùbá. ọjọ́ ti pẹ́ ní Yorùbá tí máa ń bára wọn jà àmọ́ wọn èyí múra wọn lẹ́rú. èyí tẹ́ máa ń ṣe ni pé wọ́n á máa múra wọn nígbèkùn, wọ́n á máa múra wọn nígbèsìn. tí wọ́n bá múra wọn nígbèkùn àbí wọ́n bá múra wọn nígbèsìn, táwọn kan bá ti dìde yí pé àwọn sanwó òtanràn rẹ̀, wọ́n á tan wá lójì, wọ́n á fi wọ́n lẹ̀. àwọn Fúlàní ti dé. ṣé ẹ gbàgbé pé àwọn Haúsá àti àwọn ẹ̀yà míì ti ń bẹ nílẹ̀ Yorùbá? ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Fúlàní ti fogun túlù wọn ni, tí wọ́n tà wọ́n lẹ́rú sí ilẹ̀ Yorùbá tọkùnrin tóbìnrin wọn. irú ẹ̀ ni wọ́n wá bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá. ogun tí Kóyèjì Àkànní Alébíoṣù lọ ọ̀pọ̀lọpọ̀ ìlú làwọn Fúlàní bàjẹ́ tí wọ́n sì kó àwọn èèyàn wọn. báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tà wọ́n. èpè tí Aláàfin Awólẹ̀ wá ṣẹ́ lọ́jọ́ sí ó wá bẹ̀rẹ̀ sí ní ja ìran Yorùbá. ló wá di wípé wọ́n ń ta ìran Yorùbá, wọ́n ń tà wọ́n káàkiri, kódà wọ́n ń tà wọ́n dé gbèrí òkun gan pẹ̀lú. ọmọ aládé wá bọ̀ nínú àsìkò tó léwu gidi gan. kò wá sí ẹni méjì ní oníbodè ilẹ̀ Yorùbá lásìkò ìgbà náà, torí pé oníbodè ń wá, oníbodè ń lọ ni. bóníbodè kan bá lọ, oníbodè á dé. ààrẹ òpìtàn lóníbodè àsìkò yìí. ẹ máa jẹ́ o, ẹ sì máa wo àwọn oníbodè nínú ìtàn yìí. kò sẹ́ni méjì tó kù ní oníbodè. òun náà ni baba ńlá ọba wa Ghandi Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ Tóyèjì Àkànní Alébíoṣù. Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ ló kù lóníbodè. gbogbo èrò ẹ̀ ìní láti dáàbò bo ilẹ̀ Yorùbá. lásìkò tá à ń wí àwọn Fúlàní ti pinnu àwọn gba gbogbo ilẹ̀ Yorùbá ni, báwọn ṣe gba gbogbo ilẹ̀ Haúsá máwọn onílùú lọ́wọ́. àjẹwà bà lókun aró òrókun aró òrò adìrẹ. àìrìn péjò bí wọ́n ń jẹ́ yóò jẹjò. lásìkò tá à ń sọ yìí ilẹ̀ Òtù, odidi ẹ̀yà kan àti àwọn orílẹ̀ tí ń bẹ lábẹ́ rẹ̀ ni wọ́n ń bá jà. kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọbẹ̀ láti ilẹ̀ Yorùbá Ọ̀yọ́. Àfọ̀njá ti fi ó gbé orí ilẹ̀ Ìgbòmìnà àti Ìrẹsà láwọn Fúlàní lọ́wọ́. ṣáájú kó tó kú ó ti tẹ̀ wọ́n lórí ba. ọkàn àwọn Fúlàní ti wá balẹ̀, wọ́n sì ti ṣọ́ ilẹ̀ Yorùbá dáadáa. wọ́n á máa fojú àwọn èèyàn mọ́ra. ìwọ wá ààbọ̀ ṣe wọ́n bẹ́ẹ̀ wọ́n ń fojú àwọn èèyàn mọ́ra. wọ́n ṣílẹ̀kùn lọ́rin ilẹ̀. ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí èèyàn bá dáràn tó bá yẹ kó jìyà, tó bá ti ráyè sá, tó bá ti sádé lọ́rin, àlàáfíà ti tó lọ́wọ́. gbogbo àwọn kẹrànjẹ́gbọ̀ngbà náà, àwọn ìpáǹle wọn á sá lọ sí ìlú Ìlọrin. wọ́n ṣílẹ̀kùn ilẹ̀ láti lè jẹ́ pé kíbẹ̀ ó kún, láti lè dá ète yí pé ọmọ náà là ń rán síná. ọ̀pọ̀lọpọ̀ ogun tó pọ̀ jù nínú ogun tí ń jà nílọrin ogun Yorùbá ni. mo sọ fún wa lánàá, yàtọ̀ sí tí wọ́n mọ̀ parọ́ àwọn mùjàhídíìnù yìí wo. nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jagun ní abẹ́ ogun àwọn ẹ́míà Ìlọrin, àwọn Yorùbá tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀, àwọn ẹlẹ́bọ ní tààràtààrà ìlọ́pọ̀jù nínú wọn. tẹ̀bá sì ní a máa múrú ẹ̀wà á mú wá dáadáa. àlẹ́ mi sì ń sọ títí di ọdún 1898 àwọn tó jẹ́ kèfèrí ẹlẹ́bọ ẹlẹ́sìn ìbílẹ̀ wọ́n pọ̀ ju mùsùlùmí lọ nílọrin. gẹ̀ẹ́sẹ̀tì ń bẹ, àkọọ́lẹ̀ ń bẹ. nígbà tí Tóyèjì Àkànní Alébíoṣù kù lóníbodè yìí, àwọn èèyàn méjì kan bẹ tó yẹ káwọn náà jẹ́ oníbodè ilẹ̀ Yorùbá. ọ̀kan pàtàkì lára wọn ni Adégún Oníkòyí, ọ̀yà alábọ̀dé fún ilẹ̀ Yorùbá pátápátá yanyan. ẹnì kejì iná ẹ̀ ní baálẹ̀ Òkè Ṣúnà Ṣọlágbẹ̀rú,
òun náà ya alábọ̀dé fún ilẹ̀ Yorùbá pátápátá. Àwọn wọ̀nyí wọ́n sọra wọn di ọ̀rẹ́ Fúlàní, wọ́n sọra wọn di ọ̀rẹ́ Ìlọrin. Pàápàá o ẹni tó súnmọ́ wọn dáadáa tó yẹ kó rí rè ó pé kó sì ronú ara rẹ̀ wò wípé ojúlówó ọmọ Yorùbá lòun Ṣọlágbẹrú. Tẹ́ bá ń pa àlọ́ fún yín pé ìran Bọ̀rọ̀nú ni Ṣọlágbẹrú, kò rí bẹ́ẹ̀ o. Yorùbá pọ́nbélé ni Ṣọlágbẹrú. Wọ́n fẹ́ fi da ìtàn rú torí pé àáfàá tààràtàrà ni Ṣọlágbẹrú. nígbà wọn wí ẹyin àáfàá Álímì wọ́n bá gbé ìdájà Kùránì wọ́n bá gbé dókè súnà. àáfàá Álímì ò ní mọ̀ Ṣọlágbẹrú, gbogbo ẹnu mo fi sọ. ẹ dákọ̀ àwọn ọmọ kéwà àáfàá Álímì wọ́n bá ní gbogbo àwọn Ìlọrin wọ́n bá dọmọ kéwà àáfàá Álímì. ṣé òkè súnà àti Ìlọrin sọ papọ̀? tẹ́ ẹ bá tiẹ̀ lókè súnà ló ti lọ kọ́ wọn ké sí òkè súnà àti Ìlọrin papọ̀ sọ papọ̀ ńgbà náà. odidi ìlú lòkè súnà, odidi ìlú nìlọrin, kò papọ̀. ẹ sì gbàlàyé rẹ̀ ní tí ó fi yé yín ó yé yín nínú ìtàn. gbèlè ń tà sí pé àwọn àáfàá tí ń bẹ lókè súnà lábẹ́ Ṣọlágbẹrú wọn ò gba àwọn Fúlàní láàyè kí wọ́n wọbẹ̀ àtàwọn tó jẹ́ lẹ́sìn ìbílẹ̀. lẹ́yìn àwọn tó jẹ́ mùsùlùmí, Haúsá lè wà ńbẹ̀, Tápà lè wà ńbẹ̀, Bàrùbá lè wà ńbẹ̀, Yorùbá lè wà ńbẹ̀, àmọ́ wọn ò gba Fúlàní láàyè. wọ́n tún gbé ẹ̀sìn wọn sá fún àwọn Fúlàní gan ni pàápàá. ìwà káwọn jàmáà ní òkè súnà wá ń pọ̀ sí i débi yí pé ó burú jáì. nílọrin jàre foríjì mi, ìwà káwọn pọ̀ gidi gan. Ṣọlágbẹrú sì ń bẹ lókè súnà tó ṣe pé tí wọ́n bá sọ fíkín yóò gbọ́, kàkà kó dìde kò dìde. àwọn ọmọ ìyá rẹ̀ àwọn ni wọ́n ń dá kelúkelú kekelú kelú kekelú. àwọn jàmáà àwọn Fúlàní wọ́n bẹ̀rẹ̀ sí ní ba ìlú jẹ́ lábẹ́ Abdulsalami tó ti sọra rẹ̀ di emir ní ìlú Ìlọrin ní ilẹ̀ Yorùbá. wọ́n bẹ̀rẹ̀ sí ní ba ìlú jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìlú ni wọ́n bà á jẹ́. ìtọ́sẹ̀lẹ̀ Yorùbá lásìkò yìí ọ̀pọ̀lọpọ̀ ìlú mi ò jẹ́lú mọ́ o, ó ń bẹ nínú ìtàn ni o. táwọn pé àwọn Fúlàní wọ́n fògùn fọ́ túútú. bẹ́ẹ̀ ṣe ń wò mí lórí Facebook àti TikTok, ẹ máa share ẹ sì máa tẹ lọ́fẹ̀ẹ́ máa tẹ láìkì o bẹ́ẹ̀ bá ṣe máa tẹ̀. nígbà tí wàhálà yìí pọ̀, Aláàfin má jò ó tú, ọwọ́ àwòyí pé à ń lè máa bá báyìí lọ. ọwọ́ àrànlọ́wọ́ ọba méjì láti ilẹ̀ Tápà, ẹ wá ràn wá lọ́wọ́ lórí àwọn Fúlàní àlejò ọ̀ràn táfọ̀njá kó wọlé tẹ́sí ń balẹ̀ bàbá wa jẹ́. wọ́n jẹ́ pé rẹ̀ ó pe Ààrẹ Ọ̀nà Kakanfò tó dìde o, a gbọ́dọ̀ jagun ká dáàbò bo ilẹ̀ Yorùbá. ṣé bá ṣe máa wò ní èmi á gbógun wá lókè ìwọ gbógun wá nsàlẹ̀, ká pe Ọlọ́fà, ká pe Ẹlẹ́rìn, ká pe gbogbo àwọn Ìgbómìnà àti Ìrẹsà, ẹ̀jẹ̀ apàwọ́pọ̀ o lórí Ìlọrin ká lé àwọn Fúlàní lọ. ó mà ṣe o. ogun yìí la pè ní ogun mùgbámùgbá. kò sí nǹkan méjì tí àwọn àgbà fi pè ní mùgbámùgbá ni wípé ogun Ògèlè tó ṣáájú sa àkọ́kọ́ tí Ọjà ti jẹ Tóyèjẹ Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́. gbogbo ilẹ̀ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ ìlú làwọn Fúlàní ti fogun fọ́, nǹkan oko ò tíì sí. àti ilẹ̀ Yorùbá o tí wọ́n lọ gbógun ti Ìlọrin, àwọn Fúlàní àti àwọn tó gbógun wá kò sóúnjẹ tí wọ́n fẹ́ jẹ, ìgbá iná ni èso ìgbá ni wọ́n ń jẹ, náà ṣe pé ní ogun mùgbámùgbá. Ààrẹ Ọ̀nà Kakanfò lọ lóòótọ́, ó dúró tì Ìlọrin, wọ́n ń jà fitafita. ṣùgbọ́n tá a gbọ́ táwọn àgbàlagbà ṣe lálàyé fún wa ni wípé àwọn Ìlọrin ti ṣọ́ ilẹ̀ Yorùbá dáadáa. wọ́n mọ̀ yín pé wọn ò tí ì mọ ọ̀nà láti kojú ẹṣin ní inú pápá. àwọn Fúlàní Ìlọrin kó ẹṣin pamọ́
wọ́n ti ń jà lọ lójijì làwọn ẹlẹ́sìn ìní wọ́n kán lù wọ́n tí wọ́n sì fi ọjà jẹ wọ́n eruku ẹṣin lala. ìṣẹ́gun lórí ìṣẹ́gun làwọn fúlàní ni wọ́n ń ṣe lórí ilẹ̀ yorùbá. àwa wá lọ àwa bọ̀ àbá béèrè ìdí o wọn ni tí Ṣọlá Gbẹrú ń bẹ láàrin wọn tí bàbá wa Balógun Ajíkòbí ń bẹ láàrin wọn wọ́n ti ń flag wa lórí Facebook wọ́n tó ti bẹ̀rẹ̀. ìjà ò sí flag ẹ máa tẹ lọ́ọ̀fù ẹ máa tẹ láìkì lórí Facebook o ẹ mọ̀ pé tí kọ́kọ́ flag wa down ká tó wọlé padà tẹ́lẹ̀. Ṣọlá Gbẹrú àtàdégún Oníkòyí wọ́n jẹ́ alábọ̀dé ńlá ní gbogbo ìgbà tí ogun bá ti fẹ́ dìde. àwọn ẹni wọ́n jẹ́ òkúta àdìnà fúnlẹ̀ yorùbá. ẹnìkan tó wá ń bẹ ní Ìlọrin alágbára tààràtààrà ni Ajíkòbí là ń pè é. balógun ńlá ni Balógun Ajíkòbí àti olóyè Ọlátẹ́jú. gbogbo àwọn wọ̀nyí pọ̀. àwọn alágbára ọmọ yorùbá wọn á dúró digbí lẹ́yìn Ìlọrin lẹ́yìn àwọn fúlàní ní gbogbo ìgbà tó yẹ kí wọ́n rántí wípé o idà ń wọlé mọ́ra ẹ̀ lórí ó lòun fa àkọ́ya wọn ò rántí ní gbogbo ìgbà tógun bá ti dìde àwọn wọ̀nyí wọ́n ya alábọ̀dé fún wa ní o. ọba Májì tó wá ran Aláàfin lọ́wọ́ nígbà tó rí pé apá àwọn ọ̀ka ogun Ìlọrin àwọn tá à ń bá jà àwọn èèyàn wọn náà wọ́n pọ̀ ńbẹ̀ ẹ̀yà wa bìjà yín pé fúlàní ń fìyà jẹ yín àwọn èèyàn yín náà ní ń jà fún fúlàní yìí bẹ́yìn náà ṣe ń ṣe wọ́n kọlu ilé Sunday Ìgbòho lórí pọ́lọ pariwo àwọn fúlàní fẹ́ràn jẹko wọ́n ń ba dúkìá Yorùbá jẹ́ ní gàngàn a sì bu ẹ̀kẹ́ dọ́wọ́ àtàgbà àtẹ̀wé wa a lè jáde ká bẹ́ẹ̀ta nígbà náà àti gómìnà àtọba àtìjòyè àkọ́dá o èyí ṣerú eléyìí kọ́ látò bọ̀ tán o kálálẹ̀ ò fojú re wo ni bẹ́yìn náà ṣe ń ṣe. irú wà báyìí wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ lọ wọlé gàngàn lónìí lẹ́yìn ìgbà tí Ìgbòho lọ tí gbogbo ìlú fárígá páwọn ọ̀fẹ́ fúlàní mọ́ wọ́n ń dáko iṣẹ́ àgbẹ̀ wọn èrè oko wọn dáa ní gbogbo ilẹ̀ yorùbá ìgàngàn àti agbègbè rẹ̀ àwọn nìkan wọ́n mú rí bọ́ nínú fúlàní fẹ́ràn jẹko o látìgbà tí Ìgbòho ti lọ ṣàgbúrò ẹ̀ mọ́ ẹ̀já ronú wa o. ààrẹ òpìtàlẹ̀ ìbàdàn olóyè Lájí Àbáàsì ò sọ̀tàn lásán o à ń fi ìtàn rán wa létí àná à ń fi ìtàn sọ bóòlù ó sì rí a sì ń fi ìtàn pè wá lọ bọ́ọ̀lù ó ṣe dà ẹ̀já máa tẹ̀lé mi. báyìí ni àwọn àgbà alábọ̀dé ní ilẹ̀ yorùbá ni wọ́n ṣe ń fa ìṣubú ilẹ̀ yorùbá lásìkò tó yẹ kí wọ́n ran ilẹ̀ yorùbá lọ́wọ́. ogun mùgbámùgbá yìí tí àwọn fúlàní ìlọrin tí wọ́n ṣẹ́gun eléyìí wá jẹ́ kí Emir Salami nílọrin kó lè dojúkọlẹ̀ gbòmìnà padà àti ilẹ̀ ọ̀fà àti ẹ̀rìn gbogbo ẹ̀ ló fogun tẹ̀ lórí ba tí wọn ò rẹ́ni ràn wọ́n lọ́wọ́. ní gbogbo ìgbà tẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ àwọn ẹ̀gbá àti ìjẹ̀bú kọ̀ọ̀kan wọn àdòǹkìá kò kàn mí àwọn ìjẹ̀ṣà èkìtì àdòǹkìá kò kàn mí ìjẹ̀ṣà àti èkìtì wọ́n pààlà pẹ̀lú ilẹ̀ gbòmìnà gbogbo àkókò Oǹdó wọ́n ní ọ̀kan àwọn gbogbo ilẹ̀ Yewa wọ́n ní ọ̀kan àwọn gbogbo ilẹ̀ Ìbàràpá Òkè Ògùn wọ́n ní ọ̀kan àwọn ẹ̀já mọ̀ dé o ọmọ Yorùbá àìrìnpéjò ìníjẹ́yò ń jẹjọ. olóyè Lájí Àbáàsì ò sọ̀tàn lásán bí kò ṣe kẹ́gbẹ́ ká kọ́gbọ́n ká kẹ́kọ̀ọ́ ká sì mọ ibi tá a ti ń bọ̀ ká lè mọ ibi tá a ń lọ.
ní ìgbà tí wàhálà yìí dé ọlọ́fà nígbà tí àwọn fúlàní gbé ogun dé ọ̀fà ọ̀fà tú ọlọ́fà àti ọ̀fà àti ìlàrí rẹ̀ tí ń jẹ́ àṣegbé wọ́n ráyè sá níbo wọ́n fẹ́ sá lọ ọ̀dọ̀ olórí alábọ̀dé adégún oníkòyí ni wọ́n lọ ní ìlú ìkòyí odidi ọba aládé ìṣẹ̀ǹbáyé ni wọ́n ti tẹ̀ lórí báyìí wọ́n ti tẹ̀lẹ̀ gómìnà bá wọ́n sì ti tẹ ẹ̀rìn bá agbára fúlàní wá pọ̀ lásìkò yìí kò wá sí nǹkan míì tí ń bẹ ní ọkàn fúlàní àti èròǹgbà wọn bó o làwọn ó ṣe gba gbogbo ilẹ̀ yorùbá o táwọn sọ gbogbo ọmọ aládé dẹrú táwọn sọ gbogbo ọmọ aládé dẹrú ṣé ìgbàgbé gbogbo gbàtẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ Báṣọ̀run Àṣàmú tó jẹ́ olórí ogun gbogbo ilẹ̀ yorùbá òun wò pé bí wàhálà ṣe ń ṣẹlẹ̀ yìí ọ̀dà ẹnì pé ńgbà táwọn kan tí wàhálà àwọn oníbòkó tó bẹ̀rẹ̀ lókè ọya àwọn kan wọ́n ń jẹ́ ń bẹ̀ pé tí ìlú bá ń dàrú àwọn ọmọ ríta jẹ́ ṣe irú ẹ̀ ní Báṣọ̀run Àṣàmú ṣe pé tí ìlú ọ̀bá rójú tílẹ̀ yorùbá ọ̀bá rójú aráàlú ò lè ráyè sọ pé bó o láṣẹ ṣe ọ̀yọ́ kí ló dé tó ṣe pé Báṣọ̀run ní pàṣẹ fọ́ba bẹ́ẹ̀ lọ̀rọ̀ ṣe rí o tínú Báṣọ̀run Àṣàmú ń dùn tó sì ń dá kelúkelú lórí pé ìlú ń bà á jẹ́ tí ò sì wo ọ̀la ìta fẹ́ jẹ lónìí irú ìtẹ́yìn náà ń ṣe ìlà ń wò ọmọ yorùbá tó o bá ń bẹ nípò lónìí rántí o ilẹ̀ yorùbá ìjọmọ yorùbá gbogbo ẹ̀yin tẹ́ ń bẹ tí aṣíwájú bọ́lá ahmed tinubu yàn tẹ́ ẹjọ́mọ yorùbá torí pé ẹjọ́mọ yorùbá ni o ilẹ̀ ṣe láǹfààní àti bọ́ọ̀bẹ̀ o torí pé ẹjọ́mọ yorùbá ni o ẹ wá láàárẹ̀ o ẹ pín ire o ẹ ṣe ire o ìdí nìyí tí mo fi ń pe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ aṣọ́bodè wípé ẹ báwo èèyàn yín sọ̀rọ̀ o kí wọ́n dá òǹkà ẹ̀rọ mi òǹkà mi fóònù mi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi iPhone 15 Pro Max tí wọ́n fi ṣọwọ́ sí mi láti United Kingdom wọ́n ti sanwó fún DHL o DHL ti fìwé ṣọwọ́ láti ọ̀sẹ̀ tó lọ yí pé tí n bá fẹ́ gba fóònù mi o ń san custom Nigeria custom ní kí n san 440,313 naira 440,000 naira ìbá ní 440,000 ni wọ́n á máa fi fóònù ṣọwọ́ sí mi ẹ̀bùn ní fóònù yìí o ẹ bá wọn tó jẹ́ aṣọ́bodè sọ̀rọ̀ o iléeṣẹ́ oníbodè wọ́n fẹ́ jẹ fóònù oníbodè ilẹ̀ yorùbá mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ọ̀rọ̀ yìí ò ní lè wọ̀ ogun ní ìnímọ̀mẹjọ́ rò ìròyìn táàrí ó fi gbọ́ ìròyìn fóso ìròyìn fàjẹ́. bílẹ̀ yorùbá ṣe rí nìyí tó ṣe wípé ìpìlẹ̀ sọnù ohun tó ń kálukú fẹ́ jẹ ní bá kiri àgbà yìí pé yorùbá àjẹndà gbọ́dọ̀ wà kí la fẹ́ ṣe fúnlẹ̀ yorùbá kí lógún tá a fẹ́ fi lọ́mọ lọ́wọ́ ẹ máa kọ́lé kí bí ẹyẹ ẹ máa fò kí bí ẹ̀gà ẹ máa kó títí ikú ó fi kó yín tí ó fi kó yín kúrò nílẹ̀ lásìkò tá à ń sọ ìjà àgbà wá pọ̀ nílẹ̀ yorùbá ẹnìkan ò fẹ́ gbàfẹ́ nìkan alágbára wọn ò wárí fúnra wọn àwọn àgbààgbà wọn ò yọnú síra wọn ìdọ́bà ọ̀jẹ̀ èèyàn mọ́ alágbára ní jẹun ta ọba ládégún oníkòyí ọba gidi ni ẹ̀ṣọ́ àkòyí ọmọ ẹrù ọ̀fà ọmọ àgbọ̀n tí ò rí kúsá ọba aládé ni o ṣẹ̀wárí ìlú ògbómọ̀ṣọ́ lásìkò ìgbà náà àti ìmọ̀ ìjọba baálẹ̀ là ń jẹ lógbómọ̀ṣọ́ ṣùgbọ́n Tóyèjì Àkànní Alébíoṣù ó ti di kàkàǹfò Adégún Oníkòyí sì jẹ́ alábọ̀dé fúnlẹ̀ Yorùbá torí ìdí èyí àpọ́nlé kan ò sí láti ọ̀dọ̀ Tóyèjì Àkànní Alébíoṣù sọ́dọ̀ Adégún Oníkòyí ìlú wo sì jìnnà púpọ̀ síra wọn kódà Ìkòyí fẹ́ẹ́ súnmọ́ Ògbómọ̀ṣọ́ ju Ìlọrin lọ kàkà kan pawọ́pọ̀
pẹ̀lú Tóyèjẹ Àkànní Alébíoṣù kí wọ́n jọ lé kẹrànjẹ́gbọ̀n Fúlàní lọ nílọrin tí Fúlàní ní mọ̀ ń ṣe. ó wá di wípé Adégún Oníkòyí ń fi ẹ̀sùn àrífín ó fi ń kan Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ wípé ó rí mi fín o, kò bu ọ̀wọ̀ fún mi, kò bọlá fún èmi tí ọlá tọ́ sí. Lákùkọ tó ti fògbórí ẹ̀ lẹ̀ fún kọ̀rọ̀kọ̀lọ̀, ìwọ tó ti tọrọ àrífín. Ìlú wa bí Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Àkànní Alébíoṣù, ibi tí wàhálà míì ti wá wà ní. Tóyèjẹ Àkànní Alébíoṣù tí ń gbógun tì lọ́rìn yìí mùsùlùmí ni o, ẹ máa dé o, èyí tẹ́ ẹ lógun ẹ̀sìn, mùsùlùmí ni Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjẹ Ògbómọ̀ṣọ́ o. Àwọn Fúlàní tó fẹ́ lékò mùsùlùmí ni wọ́n ń pera wọn o, ṣe ẹgbọ́n tí mo wí ni wọ́n ń pera wọn. Torí gbogbo tí Àlùkùránì ọ̀sọ́ tádíìsì ọ̀sọ́ gbogbo wà bàjẹ́ ayé ọwọ́ wọn lẹ́ẹ̀tì bá ká gba dúkìá onídúkìá ká balẹ̀ onílẹ̀ jẹ́, àwọn wọn ní tí Islam ò fọwọ́ sí. Tóyèjẹ Àkànní Alébíoṣù wá wò yí pé ọwọ́ ayẹ ká kọ́ kíní kèfèrí lọ́gbọ́n ìyún Adégún Oníkòyí ó yẹ ká kọ́ lọ́gbọ́n pé èwo ń tiẹ̀ èyí ṣe mùsùlùmí kí ló ń dara rẹ̀ pọ̀ mọ́ àwọn Ìlọrin sí alábọ̀dé ní ọ́. Àwọn tá a jẹ́ mùsùlùmí gan à ń bá wọn jà kí wọ́n kúrò lórí ilẹ̀ bàbá wọn. Ó wá ránṣẹ́ sí Olúwo Aláwùsá ní Ìwó, Olú Ìwó Aláwùsá Tóyèjẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ló ránṣẹ́ sí o. Ìbẹ̀yìn lọ́wọ́ ẹ o, kò kú òǹbẹ̀ bàbá Àbíbù Ọlágúnjú tìmí Ẹdẹ tó bí Àbíbù Ọlágúnjú ọ̀ránṣẹ́ sóun náà mùsùlùmí ni, ẹ wá ràn mí lọ́wọ́. Kò tún dúró bẹ́ẹ̀, ó wo Ṣọlá Gbẹrú ọ̀rọ̀ rẹ̀ lókè súnà, ó tún ránṣẹ́ sí ẹ wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́rìn tí ẹ̀rìn ẹ wá ràn mí lọ́wọ́ lórí ta ni? Lórí Adégún Oníkòyí. Adégún Oníkòyí alágbára ọba ni, ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n tí ò rí kúsá. Báyìí ni wọ́n ṣe gbé ogun ńlá ni wọ́n ṣe gbé lọ sí Ìkòyí. Ní ìgbà tí Ṣọlá Gbẹrú wá ń bọ̀ láti òkè súnà ó ránṣẹ́ sí Emir Abdulsalami. Àwọn kèfèrí kan ń bẹ o tó yẹ ká kọ́ lẹ́kọ̀ọ́ ká kọ́ lọ́gbọ́n, iná ni Adégún Oníkòyí. Kó ọmọ ogun fún mi. Abdulsalami nìkan Emir ló dúró lé gbogbo ogun rẹ̀ tẹ́ ẹ mọ́ ológun Jimba ni wọ́n lọ sógun yìí láti lọ gbógun ti Adégún Oníkòyí tí máa ń ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà. Àní ẹjọ́ rí yín ó pé Adégún Oníkòyí tí máa ń ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà rẹ̀ o. Wọ́n ẹ̀sẹ̀ wá rí i pé kí ìwọlé Adégún Oníkòyí káfíìrì ni. Ní ìgbà Tóyèjẹ Àkànní Alébíoṣù tó fẹ́ pa wọ́n rẹ́ ìní wọ́n dọ̀rẹ́ rẹ̀ yìí o. Ṣùgbọ́n olè lóhùn ọ̀bọ tí ń tún fèrèsé ìrẹsì lọ bá ń jó lọ bá ń yọ̀ lọ bá ń jó lọ bá ń yọ̀ láì mọ̀ pé tí ó kù lè rẹ lu. Ogun yìí le, ogun dòyìká ìlú Ìkòyí. Ṣé ẹ gbàgbé pé ní ìgbà tí àwọn Fúlàní tí wọ́n ṣẹ́gun Mùgbámùgbá wọ́n bẹ̀rẹ̀ sí ní kó àwọn ilẹ̀ Yorùbá gbogbo ilẹ̀ Ìrẹsà, ilẹ̀ Ìgbómìnà, Ẹ̀rìn àti Ọ̀fà. Wọ́n kó àwọn ilẹ̀ yìí, àwọn ìlú tí ń bẹ lábẹ́ wọn ọ̀pọ̀lọpọ̀ ìlú tú tí sì tọ ọ̀pọ̀lọpọ̀ sóko ẹrú irú èyí tí ò ṣẹlẹ̀ rí. Ọlọ́fà, mo sọ fún agbẹ́ Ọlọ́fà àti Àṣegbé àgbà ìlàrí rẹ̀ wọ́n ti wá wà ní ìlú Ìkòyí. Ogun Fúlàní tó lé wọn ní ìlú Ọ̀fà ó ti wá dòyìká wọn. Wọn ò lè rí ìlú Ìkòyí wọ̀ tóró lòdì ìlú. Ogun yìí wá le àmọ́ ká Oníkòyí mọ́lé, inú odi ìlú l'Oníkòyí ti ń jà.
nígbà àṣegbé ọlọ́fà rí wípé ikú tó pẹlẹ́dì ọmọ tó gbọdọ̀ pélé wúrẹ́ ogun fúlàní la sá fún nílùú wa tá àti ìráyè padà wọ́n ti wá ká wa mọ́bì ọwọ́ lọ bá bàbá wọ ọlọ́fà kábíyèsí o ọlọ́fà ọmọ ọlálọ́mí ọmọ abísùjó kọ ìjàkadì lóró tọ̀fà ẹ jẹ́ ìwọ ẹ kí n rórí kí ọ̀fà ń bì ẹ méje fẹnu kí bàbá mi o ẹ méje fẹnu kí bàbá mi o ó yẹ kí n rórí kí ọ̀fà ń bì ó yẹ kí n rórí kí ọ̀fà ń bì ẹ méje fẹnu kí bàbá mi orí kí ọ̀fà o orí kí ọ̀fà o ẹ yẹ kí n rí. ó yẹ ẹ jẹ́ ká kí wọ́n ní gbòòrò ọ̀fà kájí wọn pẹ́ làbí àkọ́bí ọmọ olóko dúdú ìdí òro ọmọ àpàtàkì sọmú tèbè ìyẹ̀rọ ọ̀gí ọlọ́pàá mọ́jọ ọlálọ́mí ọmọ abẹ́sí lórúkọ ànàmọ́dìjà lọ́pà ìyẹ̀rú gbọ̀kànlámí ọlálọ́mí ọba ní kó wọn lóró ìjàkadì lóró tọ̀pà. ọmọ agbẹ́sáyé ọmọ ọlọ́run pé ọmọ báyé yé ẹ̀yìn ilẹ̀ ọlọ́pàá sálẹ̀ yìí ọmọ láàrin ọlọ́pàá alàmú ànàmọ́dìjà lọ́pà. ọlọ́mọ ló lọ́pàá ọlọ́pàá ló lọ́mọ gbẹgbẹlẹ kú lára yòókù ń sán ìjàkan ni wọ́n jà lọ́pàá ní. báyìí ló ṣe lọ bá ọlọ́fà ìyún àṣegbé ìlàlẹ́ ọlọ́fà bàbá mi o ọmọ ọlálọ́mí ọmọ abísùjó kọ ọmọ ìjàkadì lóró tọ̀fà ìjàkan tí ẹ ń jà lọ́fà kò sojú anybody ó sojú ebè ó sojú poro sábà lólè làwọn bàbá wa ó ṣe lè má sojú tiwa tó ṣe pé ojú ebè ni ló ṣe ó sàkí bàbá wa bí àwọn ṣe máa ń kà wọn bàbá wa. bàbá mi ikú ní rọ̀ dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ lórí Ìkòyí àmọ́ bàbá mi o mo mọ̀ léṣe tí ewu ló forí Ìkòyí tí Ìkòyí tí ewu ló forí rẹ̀. ó ti ojú ta ló ṣe ó sojú èdè ó sì sojú gbòòrò nínú oko ó sojú agbẹniyà rárá ó sì ń sojú láfàkálẹ̀. ọlọ́fà bí ìlàrí pé bóun ló ṣe fẹ́ ṣe bàbá ṣe yọ̀ǹda fún mi ṣẹ̀mọ̀ pàlejò la jẹ́ nílùú yìí kọ́mọ́ sì dàbí pé à ń dá sọ̀rọ̀ abẹ́lé wọn ṣẹ̀mọ̀ pé mi ò ṣe ìjòyè Oníkòyí ìjòyè tiyín ni mí ọlọ́fà ní àṣegbé ọ̀kárẹ̀ láì lárí mi. àwọn àgbà sọ fún wa pé nínú àwọn ẹni tó gbẹ́jù ìlàrí àṣegbé ọjọ́ ọ̀kan nínú wọn ní ìlàrí ọlọ́fà bọ́lá àfẹsẹ̀lẹ̀ ní ìlàrí bẹ́ẹ̀ lọ́lọ́fà máa ń ní ìlàrí tiẹ̀ o tọrọ bá ńlá lọ́lọ́fà o mo ti sọ fún wa àwọn ní ìmọ̀ká sẹ́rí gbogbo ibi táwọn bàrùbà ọjọ́ pẹ́ ni wọ́n jáde lára ọlọ́fà gbogbo ibi tá à ń pè ní Burkina Faso lónìí àwọn ìmọ̀ká àwọn ọlọ́fà wọn ní orílẹ̀-èdè Burkina Faso bí mo ṣe sọ fún wa rí ẹ rí i pé mo ti sọ fún wa rí pé gbogbo ibi tí ń jẹ́ Kaduna State lọ́hùn àwọn Òwu ló ti pàṣẹ ẹbẹ̀ nígbà tí ilẹ̀ Yorùbá ń bẹ nílẹ̀ Yorùbá pilẹ̀ ẹ lọ wo ìwé tí Herodotus kọ Herodotus tó kọ ìwé rẹ̀ ní 2500 years sẹ́yìn wọ́n èbí Jesus Christ wọ́n èbí anabi Muhammad sallallahu alaihi wasallam tó ti kọ ìwé rẹ̀ tó sì sọ nípa Ó-tù-Fẹ̀ ó sì já mọ̀ pé nínú àwọn ìlú ìṣẹ̀ǹbáyé 5 tí ń bẹ láfíríkà Ilé-Ifẹ̀ jẹ́ kan bẹ̀ Ó-tù-Fẹ̀ jẹ́ kan ṣùgbọ́n ìmọ̀ká ni wọ́n ń pè wọ́n ọ̀tọ̀ lẹ́yìn lọ̀rọ̀ àwọn Ọ̀fà wá ìní nígbà tí wọ́n máa ń kí péjọ tí Ọlọ́fà ń lọ sí ààfin Ọ̀yọ́ ilé alukóso Ọlọ́fà ẹgbèje alubẹ̀m̀bẹ̀ Ọlọ́fà ẹgbẹ̀fà afọkàkàkí Ọlọ́fà ẹgbẹ̀rìndínlógún ṣe èrò pé tẹ́lẹ̀ wọ́n ń sọ̀rọ̀ nípa ìpìlẹ̀ wọn láṣáájú àti sọ nǹkan nílẹ̀ Yorùbá Ọlọ́run já lè rí. ìgbà tó sojú lápàkálẹ̀ tán ó tún sojú lágùn nánà kọrin Ọlálọ́mí ọmọ abisujórúkọ ìjàkadì lóró tọ̀pà pẹ̀kí tí mo gbọ́dọ̀ fi dì mú kálẹ̀ ó tó lẹ́ màmá àṣẹjẹmu ní kẹrin kése máa sì máa na àwọn àgbààgbà mẹ́fà lọ́fà èèyàn tí mo bọ́ bájà tí ì bá dá Ọlálọ́mí àyàmọ̀bí Ọlọ́fà kan ló bí èmi ni Ọlálọ́mí ọmọ adigun la. ó ní ewì tá à ń gbọ́ àwọn oríkì orílẹ̀ Túndé Balógun jagun àṣọ Túndé Balógun ni ló kọ orin ewì yún oríkì orílẹ̀ ọmọ òkè ò ní Túndé Balógun mo rò pé ìlú Ìbàdàn ni bàbá náà wà àwọn orin ti pẹ́ o mo ti máa ń lo mo ti ń gbọ́ àwọn orin nígbà tó jáde ọdún 10 kéde ọjọ́ ẹ̀ ti pẹ́ o àwọn orin yìí ó ti pẹ́ ọdún 15 gan ti kọjá lórí rẹ̀. nǹkan gbọ́dọ̀ jòkà lọ́fà ọ̀fà náà lọ́mọ yẹ̀dúgbò oníkùkùdó àkọ́kájú tí mo
tún máa kọ kánú máa sì máa kagbọn falẹ̀ wóríwórí. ọmọ húnúhùnú ọmọ gbọ́jà rẹ̀ wọ́n ọlọ́lọ́mí ní wọ́n pẹ́ títí àgàrà máa dórí inú wọn òòrè ọ̀fà ti máa rẹ̀ jọ. ọjọ́ rí àwọn ọlọ́fà àwọn ò ní sanwó. lọ́dọ́kọ́lọ́ àlùkọ́gbà àbọ̀ ọ̀yọ́ ilé alùpùpù ọlọ́pàá tẹ́gbẹ̀fà alùpẹ̀pẹ̀ ọlọ́pàá tẹ́gbẹ̀fà amọ̀kàkàtì ọlọ́pàá tẹ́gbẹ̀yìnlógún olùkìtì mi dúró dandan bí ọ̀pá òrìṣà oko ọ̀la. ìpìlẹ̀ ọ̀fà ìpìlẹ̀ ọ̀fà ló fi kéwì ń bẹ̀ wọn. báyìí ni àṣegbé Ìlàrí Ọlọ́fà lọ́lọ́ bá Adégún Oníkòyí. kábíyèsí o kádé ó pẹ́ lórí o kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀ o ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ ẹrù Ọ̀fà ọmọ àgbọ̀n tí ò rí kúsá bàbá o ẹ pẹ̀lẹ́ o ẹ pẹ̀lẹ́ o ẹ pẹ̀lẹ́ o bàbá o bàbá o. ìyá bí mi lónú ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí mo kí yín ẹ̀ máa fún ojú ọjọ́ ṣe rí. ẹ ǹlẹ́ ọmọ ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ ẹrù Ọ̀fà ọmọ adídá pọ́pùrì tí dágbọ́ Ọ̀fà tó kún ọmọ akọ̀fin Ọ̀yọ́ tí dágbọ́ Ọ̀fà lẹ̀. ẹ̀yin ọmọ Ìkòyí ẹ̀yin dà bí wọ́n bá ń kí nínú ọmọ gbélégbègbè ọmọ gbogbo péjù bẹ́ẹ̀gì ìgbónolú Ìkòyí gbé wọn kì í gbé gbòòrò Ìkòyí moróró ọmọ ẹrù Ọ̀fà. bẹ́ẹ̀ ni Ìgbónolú Ìkòyí gbé wọn kì í gbé gbòòrò torí pé jagunjagun ni àrọ̀nì gbélégbòkò gbéjù. Oníkòyí o ẹ̀ṣọ́ Ìkòyí o Oníkòyí Olúkòyí ọmọ àgbọ̀n tí ò rí kúsá. bàbá wa ńlẹ́ o Oníkòyí ikú tí rọ̀ dẹ̀dẹ̀dẹ̀ lórí yín mọ̀mọ̀ léṣe tí ó yẹ̀ lórí yín. Oníkòyí wo àṣegbé ó wò ó títí pé bóò ló ṣe fẹ́ sí bàbá ṣe é yọ̀ǹda fún mi àní kíkú ọ̀sá àti yẹ̀ lórí yín kógun ọmọ kókò yìí ṣe é yọ̀ǹda fún mi kí n ṣe bí aṣẹ̀dá ṣe ní kí n ṣe é. lọ́jọ́ tí Olúkòyí kú wọn ò rí lẹ́gbẹ̀ẹ́ sí gbẹ̀dẹ̀ òrìṣà ńlá Olúkòyí ti kú sí Olúkòyí ọmọ ẹrù Ọ̀fà. wọ́n gbé Olúkòyí kẹ̀kẹ́ ó ti wọ̀ níta gbangba. ẹ jẹ́ mọ ìyàtọ̀ láàrin Olúkòyí àti Oníkòyí ẹ mọ ìyàtọ̀ bàbá ńlá àwọn ìpìlẹ̀ òní Olúkòyí. lẹ́yìn ọ̀rẹ́yìn àwọn àrọ́mọdọ́mọ rẹ̀ ní Oníkòyí tí Adégún náà sì jẹ́ Oníkòyí ọjọ́ Olúkòyí ti pẹ́ o ó ti pẹ́ o. Oníkòyí Adégún ọgbọ́ sí lẹ́nu ó sì gbà sí létè. Ìlàrí Ọlọ́fà ṣègbè ọwọ́ aránṣẹ́ o iṣẹ́ tó rán ni wípé ọwọ́ á lọ bá ọránṣẹ́ sí Ẹ́míà Ìlọrin. ẹ ǹlẹ́ o bàbá o láwàní ọ̀pẹ́ lórí yín o àlìkínbọ̀ ọ̀pẹ́ lọ́rùn yín tẹ̀sùbọ̀ ọ̀pẹ́ lọ́wọ́ yín o bàbá o. ẹ̀bùn tá a kó wá yìí bàbá wa Adégún Oníkòyí àwọn ni wọ́n sọ wípé àwọn ti fara wọn jìn fún yín o pé àwọn dáwọ́lé àwọn gbà yín ní bàbá o. bàbá ẹ̀yin náà ń bàbá wa. Ẹ̀mí àwa ń béèrè pé ṣé lóòótọ́ ni Adégún Oníkòyí fi rẹ̀ jìn. ó pa àwọn èèyàn ọwọ́ àgbà àwọn èèyàn ẹ̀yìn ẹ̀wà nínú Adégún Oníkòyí àti Tóyèjì Àkànní Alébíoṣù eléwo ni ọba tí ó lágbára jù nínú wọn. bàbá o tá a bá ní parọ́ o bàbá o torí pé yèé sara wa ni ò jẹ́ lé mọ́ ọba Adégún Oníkòyí o àwọn gangan sì ni wọ́n máa ń jagun ṣe ráwọn ẹ̀ṣọ́ tó máa ń di kàkàǹfò ṣẹ́rí Yorùbá ṣe ráwọn ẹ̀ṣọ́ tí máa ń di kàkàǹfò tí kìíní wá jó lórí wọn Tóyèjì Àkànní Alébíoṣù ṣe é mọ̀ yìí pé Oníkòyí gangan ni máa ń kọ́ wọn ní sí ogun. tí nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí tí àbábá wa sọ pé àwa gbà fún Adégún Oníkòyí nǹkan bàbá ẹja ńlá ni àwọ̀ yín gbé. báyìí ni Yorùbá ṣe gbé ìṣe wọn dé. ogun tí Ṣọlẹ́gbẹrú kó ogun Ẹ́míà Ìlọrin lọ láti lọ pa ìlú Ìkòyí rẹ́ láti pa Oníkòyí. nígbà wá rí bẹ́ẹ̀ wọ́n kó ẹ̀bùn tí Fúlàní ò rí rí wọ́n kó sọwọ́ sí Fúlàní ẹ̀tọ́ lọ́jọ́ ọ̀rẹ́ yín náà tọ́jà gbádánù ńgbà tó róúnjẹ. pẹ́lẹ̀ wọ́n kó Olúkòyí mọ́ àgbèdègbèdè Olúkòyí ló tún bí àtàrí Olúkòyí ò tún bẹ̀. wọ́n tún fẹ́ Olúkòyí ó
ti wọ̀ lọ́dẹ̀ wọ́n pẹ́lẹ̀ wọ́n polú. báyìí ló ṣe ránṣẹ́ padà sí àáfàá Ṣọlágbẹ̀rú ẹ padà sí Ìlọrin o lẹ́ẹ̀kínní. Olúkòyí mọ́ agbèdègbèdè Olúkòyí ló tún lè àtàrí Olúkòyí òkun bẹ ó darí ni wọ́n bá tún sí Olúkòyí ó ti wọ̀ lọ́dẹ̀dẹ̀. Ṣọlágbẹ̀rú ẹ padà sí Ìlọrin o lẹ́ẹ̀kejì. Ṣọlágbẹ̀rú ẹ padà sí Ìlọrin o lẹ́ẹ̀kẹta. Ṣọlágbẹ̀rú ẹ padà sí Ìlọrin o lẹ́ẹ̀kẹrin o. nígbà wá di ẹlẹ́ẹ̀karùn-ún Ṣọlágbẹ̀rú ọ̀gbọ́ Emir Salami wá ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ ogun rẹ̀ ṣé ẹ gbàgbé pé ọmọ ogun rẹ̀ ló kó lọ pẹ̀lú ológun Jimba gbogbo ẹ̀ tó ṣe pé ti Emir lẹ́ ń ṣe ẹ padà sí Ìlọrin ní kíákíá. báyìí ni gbogbo ogun ṣe padà tọwọ́ kù Ṣọlágbẹ̀rú àtogun òkè súnà rẹ̀ àti àwọn ìlú ẹlẹ́rìn ní tìmì ní olúwo ní ọwọ́ kù gbogbo àwọn ogun wọ̀nyí tọwọ́ àràn Tóyèjì Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò Ògbómọ̀ṣọ́ lọ́wọ́. wọ́n tún bẹ̀rẹ̀ wọ́n fún Olúkòyí mọ́ agbèdègbèdè Olúkòyí ló tún lè àtàrí Olúkòyí òtún. ní gbogbo ìgbà tá à ń sọ yìí kò sí títí jẹ́ Ìbàdàn alágbára ìlú Ìbàdàn ń bẹ àmọ́ ń jẹ́ Ìbàdàn àwọn Ẹ̀gbá ó ń jẹ́ ìlú kékeré kò tí ì di Ìbàdàn alágbára bẹ́ẹ̀ ni kò tí ì sí tí ń jẹ́ Abẹ́òkúta ẹ máa dé o kò sí ìsìn tí ń jẹ́ Abẹ́òkúta kò sí ìsìn tí ń jẹ́ Ìbàdàn tòní Ìbàdàn ti wà tó lóókọ àmọ́ àwọn Ẹ̀gbá ló ní nígbà náà. ẹ ò jàre wọ́n bá tún pé Olúkòyí ó ti wọ̀ nígbà náà Olúkòyí ní òun ò tí ì tójú orí bàbá òun tó bí òun lọ́mọ wọ́n bá sí Olúkòyí. nígbà tí àwọn ọmọ ogun Emir ti wá padà sílé Emir wá rí wípé èyí ò ní wípé a fi ọmọ àparò sábẹ́ à ń gbin ọkà. Yorùbá mọ̀ ní Ṣọlágbẹ̀rú yìí lóòótọ́ tó bá mọ̀ lọ lẹ̀ dí àpòpọ̀ máwọn èèyàn rẹ̀ ọmọ mọ ojú ilé àti ẹ̀bùrú Ìlọrin àti pẹ́rẹ́ Àfọ̀njá àná ni sẹ́yìn tó dalẹ̀ ọ̀rẹ́ rẹ̀ ṣé kò lè dalẹ̀ wa. ọ̀yá o kí n wájú ó lè mọ̀ pé mi Emir èmi ni alágbára gbogbo ẹ̀yìn ogun ọ̀yá ẹ lọ sí Ìkòyí láti lọ dáàbò bo Ìkòyí. Adégún Oníkòyí sílẹ̀kùn fún wọn ó gbà wọ́n láàyè wọ́n ń jẹ wọ́n ń mu fún bí odidi ọjọ́ 10 nígbà òdi ọjọ́ 11 nǹkan ńlá ṣẹlẹ̀. ó ti wọ̀ yìí bí èrùwà wọ́n pẹ́lẹ̀ wọ́n fún Olúkòyí mọ́ o àgbèdègbèdè Olúkòyí tún lè àtàrí Olúkòyí sì fún bẹ́ẹ̀dẹ́dẹ́dán wọ́n fi ń wí pé èrùwà ní kí a gbọ́n yìí. ìlà tí kí ọmọ Oníkòyí ẹ̀ṣọ́ nílàálá ọmọ àtẹ̀gbẹ́sùn wo nílé bàbá tó bí yín lọ́mọ ẹ̀ǹlẹ́ ọmọ Oníkòyí ẹ̀ṣọ́. nígbà òdi ọjọ́ 11 gbogbo ogun wọ́n ya wọ ẹ̀yìn odi ìlú wọ́n sì kojú Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjì Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́. Kakanfò fara gba ọta ó fara gba ọfà ìjà ilé púpọ̀ Oníkòyí ẹ̀sẹ̀ wá lè jà gẹ́gẹ́ bí Oníkòyí nígbà tí rẹ́ni kún lọ́wọ́. ogun Fúlàní tí wọ́n wá láti wá pa Oníkòyí wọ́n ti wá tó lẹ̀ dí àpòpọ̀ mọ́ Oníkòyí láti pa Ààrẹ Ọ̀nà Kakanfò Tóyèjì Àkànní Alébíoṣù àtogun Yorùbá tó wá ọmọ Yorùbá ẹjọ́ rí yín ó pé ẹ ronú o. Ààrẹ Laji Abbas sọ ìtàn tó jẹ́ ojúlówó tí kìí ṣe àlọ́ tí kìí ṣe àròsọ láti lè jẹ́ kẹ́ ẹ mọ báyé ṣe rí o mo wá ka aṣọ lójú ọmọ Yorùbá oníbodè ilẹ̀ Yorùbá rèé o oníbodè ilẹ̀ Yorùbá rèé. ogun ilé tìmí Ẹdẹ ó bógun lọ Ọbẹ̀ Ẹlẹ́rìn ó bógun lọ Olóyè Àìná ó bógun lọ o Àyọ̀pé ó bógun lọ àwọn akọni wọ̀nyí lọ ogun fọ́ fún ìran Yorùbá ogun abẹ́lé tí wọ́n fi jara wọn ọmọ ìyá méjì ń bára wọn jà wọ́n tún ń pe Fúlàní kó wá ràn wọ́n lọ́wọ́ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Fúlàní gbógun tì kíní ó tún gbógun tì kejì ṣe é lórí yín ò pé ni a kọ́ yín lọ́gbọ́n tẹ́yìn tòní náà bá lórí yín ò pé ọ̀gá wa Tinubu ó kú òun bẹ́ẹ̀ orí wa tí ọ̀wá pé òun yóò pè ẹ máa wo nǹkan. ọmọ arógun tó ọmọ arógun yọ ọmọ Ìkòyí ẹ̀ṣọ́ ọmọ agbóhun ṣòwò ṣe ni wọ́n bá ń bímọ
nǹkan ṣe rí tó ṣe pé ogun ńlá ṣẹ́ ọjà ńlá jẹ Ṣọlágbẹrú ó mórí bọ̀ wọ́n fẹ́ pa àmúsá ó sá padà sókè Ṣúnà níbi tó ti wá ja ogun ó padà sókè Ṣúnà lóòótọ́ nígbà ó padà sókè Ṣúnà Fúlàní Ẹ̀mí Abdulsalami tó ṣe pé bí Yorùbá bá lè kú kó kú kọ̀ọ̀kan ó wá pe àwọn èèyàn rẹ̀ ẹ̀yin gbé àwọn kinní yìí Ṣọlágbẹrú yìí tí àwa bá fi sílẹ̀ yóò lè ní àpò pọ̀ pẹ̀lú àwọn èèyàn rẹ̀ àpórí tí wọ́n pè ní Oníkòyí àti Tóyèjẹ àti Ṣọlágbẹrú tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá pawọ́pọ̀ pẹ̀lú gbogbo ogun Yorùbá yòókù àárín gbogbo wọn láwa wọ́n pa wá rẹ́ ṣùgbọ́n orí wọn tí ò pé ẹ̀jẹ̀ á máa pa wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan sí bá a ti pa Àfọ̀njá wá wò ó. Ẹ̀mí Abdulsalami wá gbèwé rẹ̀ jáde níbi tó kọ àwọn tó fẹ́ràn léèmọ̀ nílẹ̀ Yorùbá sí. Ṣọlágbẹrú àwọn fi sí nọ́mbà 7 tẹ́lẹ̀ àwọn ó gbé wá sókè yọ̀bọ̀ nọ́mbà 2. Báyìí ni Ẹ̀mí Abdulsalami ló ṣe ni wọ́n gbé ogun lọ ká òkè Ṣúnà mọ́lé níbi tí gbogbo àwọn àáfàá wà. Wọ́n gbé ogun ńlá dúró ti òkè Ṣúnà. Ṣọlágbẹrú ti wá tẹ́ o. Tóyèjẹ Àkànní Alébíoṣù ọ̀rẹ́ rẹ̀ tó lọ ràn lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ọba pè ó ti di wàhálà sóun lọ́rùn lọ́rùn. Àwọn ọba ṣubú lójú ogun Tìmì Ẹdẹ kú Ẹlẹ́rìn kú Baálẹ̀ Àìná lọ Àyọ̀pé lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lọ kò láǹfààní àti lọ ràn lọ́wọ́ òun gan ọ̀nbẹ́mi títí ń tọ́jú ọgbẹ́ tó gbà lójú ogun. Kò wá sẹ́nì kankan tó lè ràn Ṣọlágbẹrú lọ́wọ́. Adégún Oníkòyí ò lè ràn lọ́wọ́ ṣe é mọ̀ pé òun ló fẹ́ pa Adégún Oníkòyí. Ànígiṣẹ́gi tó ṣẹ́gi rẹ̀ orí ara rẹ̀ ló fi rú. Wọ́n wá dúró ti òkè Ṣúnà ebi ń pọmọdé ebi ń pàgbàlagbà. Ẹ̀míà Fúlàní Ìlọrin kọ̀nání wọn àwọn èèyàn ń kú ṣeré. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ nígbà tí wọn ò lókun àti jà mọ́. Ilé ìtàn tẹ́ ń gbọ́ àfa Alímì wá níta bá fẹ́ tẹ Ìlọrin àwa mú làbínú àwa ọwá fún wọn nǹkan kan wá ń jẹ́ onìkan wọ́n mọ̀ jẹ ní wọ́n bá ti jẹ́ ní sáàrì ó tún dì sínú àfẹ́ tí ọba jẹ́ tiẹ̀ tán kò rí bẹ́ẹ̀ àfa Alímì ò sí ń bẹ̀. Nígbà tí ìyà dé tí wọ́n gbógun tí wọ́n lókè Ṣúnà ilà àwọn àfáà ń ṣe àdúrà pé ìwọ Ọlọ́run tó bá pa àwọn jẹ́ káwọn ó kú sínú ẹ̀sìn àwọn sì bẹ Ọlọ́run yín pé má jẹ́ kí ìsìláàmù ó tán nílùú ìyún Ìlọrin kó sì dógò Ìlọrin padà torí Ṣọlágbẹrú kábàámọ̀. Fúlàní gbógun wọ òkè Ṣúnà lẹ́yìn ọ̀rẹ́yìn torí ìlú tó wà lórí òkè ni ibẹ̀ ti bọ́ sínú yunifásitì Ìlọrin. Ó ti bọ́ sínú yunifásitì náà. Ṣọlágbẹrú wá kìka àbámọ̀ bọnu ọwọ́ arántí ọjọ́ tí Àfọ̀njá ọ̀rẹ́ rẹ̀ rán bí gọ́rẹ̀ wá gbà wá o tó dájọ́ kò yí pé kò sí tọ́kan òun. Ọwọ́ arántí ọjọ́ pé òun ọ̀bá dìde kóun ó ṣe àtìlẹ́yìn fún ọ̀rẹ́ òun Àfọ̀njá. Béèyàn bá ń yọ́ lẹ́dà òun abẹnú àmọ́ yọ ní í ṣe. Irú ikú tó pa Àfọ̀njá ni ló pa Ṣọlágbẹrú o. Ṣọlágbẹrú ò pilẹ̀ jà. Ó wò pé ṣé mùsùlùmí lẹ́yìn ẹ̀yin jẹ́ mùsùlùmí èmi jẹ́ mùsùlùmí èmi làáfà àgbà nílẹ̀ Yorùbá lónìí èmi ni ìmáàmù ilẹ̀ Yorùbá wọn ni kí ni àwa fẹ́ pa ẹ̀yin gangan ni kí àwo lè máa kọ̀ǹtró ìlú tẹ̀yìn. Wọ́n pa Ṣọlágbẹrú o wọ́n tún gé orí tiẹ̀ náà réwú wọ́n dáná sun òkú rẹ̀ wọ́n sì dáná sun gbogbo òkè Ṣúnà àfàwọn tó mórí bọ́ nìkan lọ́lọ́run kó yọ. Báyìí ni nǹkan ṣe rí níbi tí ọmọ ìyá méjì bá ti ń jà àlejò ní òlòlẹ̀ wọn kẹ́yìn. Ṣọlágbẹrú àti Àfọ̀njá wọ́n dalẹ̀ ara wọn àlejò sì ń lòlẹ̀ wọn. Ṣọlágbẹrú ti wá kú wàyí
eléyìí tó wá fún Emir Abdulsalami ní okun torí pé ó ti rí pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ọpọlọ olóòkan ò sí lórí wọn. Bógun bá ń bẹ nílẹ̀ wọn á bá torí igi lọ, bógun bá ń bẹ lọ́tún wọn á gba òsì, èyí tí wọ́n jẹ ni wọ́n ń bá ká. Ó ti wá mọ irú ayò tá a lè ta fún Yorùbá. Ẹ sáà wá ẹ ti rántí tó bá ṣẹjọ́ sọ nǹkan bẹ́nu àwọn èèyàn wa, ẹ bá ti fún lóúnjẹ ọ̀tán elébi ni yóò dájà yìí ṣe yóò dájà yìí ní ìṣe ni. Níbo wọ́n wà mọ́ ṣe é gbóko ẹ̀ òkè gbèmí òkúta wẹ́rẹ́ òkè gbèmí. Gbogbo àwọn tí bá ń gbàbọ̀dẹ̀ fúnlẹ̀ Yorùbá àwọn alálẹ̀ ọ̀pá wọn rẹ̀ ẹ fọkànbalẹ̀. Àwa ọmọ fìtàn náà yín létí àná, a mọ fìtàn sọ tòní, a sì mọ fìtàn mọbi tọ́lá ń lọ. Ṣọlágbẹrú ti wá kú o. Ọ̀kan pàtàkì nínú alágbára ọmọ Yorùbá baálẹ̀ kú ọ̀ ní Ṣọlágbẹrú. Ìgbà kú ọ̀ jóná ìlódé Ìlọrin tí Àfọ̀njá sì ní kó máa lọ sí òkè Ṣúnà níbi tí àwọn mùsùlùmí kóra wọn jọ sí. Kàkà kó ra Àfọ̀njá ọ̀rẹ́ rẹ̀ lọ́wọ́ níjọ́ tó ṣòro, kọ̀rán lọ́wọ́ ó dúró ní dáńfó. Nígbà tí gbogbo ilẹ̀ Yorùbá tó ń bẹ nínú ìyọnu, ogun Ògèlè ni, mùgbámùgbá ni, àwọn Fúlàní Ìlọrin ní ràn lọ́wọ́. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ Fúlàní ló pa Ṣọlágbẹrú. Ṣọlágbẹrú lọ. ẹ̀yin ọmọ wọn orí tẹ́rẹ́ ni wọ́n ti mú sọ yín lórúkọ, ẹ̀yin lọ́mọ ìdáríjì, ẹ̀yin lọ́mọ ìdáríjì. Ọmọ ẹ̀sọ́ ọ̀nà ńlá, ọmọ adájọ́ ogun má kẹyìn ogun, bàbá yín lálùú ogun bara pọ́sẹ̀, ogun àjàwẹ̀, lọ́gbàsáwù ní jẹ́ ogun ojoojúmọ́, ìlómúlé bàbá wọn tún yín lọ, ẹ̀ṣọ́ Ìkòyí ọmọ àgbọ̀n yìí. Ọmọ ọ̀pẹ̀rẹ̀ lẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ Ádámù ń bàjẹ́, ìrókò ní bàbá igi, àwèrè ní bàbá ọ̀bọ, àwèrè ló pọ̀ Olúkòyí. Tó Ṣọlágbẹrú ti wá lọ, ẹ méje ń dá wa lágara. Lẹ́yìn ikú Ṣọlágbẹrú kí ló tún ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá? Àní mo ní mo fẹ́ sọ̀tọ̀ ogun Ọ̀tẹ̀fọ̀n, ogun ńlá tí Yorùbá jà láti ṣẹ́gun Sókótó nígbà wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ Yorùbá, tí Sultan Sókótó tó gbé àwọn Emir mẹ́tàdínlógún dìde wípé ibi tí Ìlọrin bá wa ṣètò dé ó tó ẹja lọ gbalẹ̀ Yorùbá. Àmọ́ kí ló fìyà jẹlẹ̀ Yorùbá? Kí ló dé tí Yorùbá ò fi lè rógun jà? Kẹ́ẹ̀mẹ́ni tẹ́ yìn o, kẹ́ẹ̀mẹ́ni tẹ́ bù o, kẹ́ẹ̀sì mọ́ báwọn bàbá wa ṣe balẹ̀ yìí jẹ́ kí wọ́n tó lọ o. Ẹ̀yin ọmọ tí ń bẹ́ẹ̀ tún ṣe o. Ìtógun Ọ̀tẹ̀fọ̀n ló ń bẹ̀ yìí o, kìí sàlọ ojúlówó ìtàn ni o. Èmi àti ọ kú, èmi àti ọ lọ, wọ́n sọ ìtàn pátáwá náà kó o. À ń sọ t'Awólọ́wọ̀, à ń sọ t'Akíntọ́lá o. Ẹja rántí Awólọ́wọ̀ àt'Akíntọ́lá o. Ìjàkú akátá ẹ̀wọ̀n tó dálẹ̀. Oníkòyí àti Tóyèjẹ Àkànní Alébíoṣù Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń jà yìí o. Ẹ̀wọ̀ ẹ̀dúró ẹ̀mí tó ṣòfò. Tóyèjẹ òkú o. Adégún Oníkòyí òkú o. Ọbẹ̀ Ẹ̀rín lọ o. Tìmí Ẹdẹ lọ o. Baálẹ̀ Àìná lọ o. Ṣọlágbẹrú ló lọ yìí. Yorùbá ẹja ronú wa o. Lẹ́yìn ikú Àfọ̀njá, lẹ́yìn ikú Ṣọlágbẹrú, tá a sì ti wá rí wípé Adégún Oníkòyí ń bẹ, ilẹ̀ Yorùbá ń bẹ nínú ewu. Àwọn akọni wo ló dìde? A rí pé Àfọ̀njá ti lọ, Ọ̀pẹ̀lẹ̀ ti lọ, àwọn tí ń bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ àwọn wọ̀nyí ti lọ. Ẹnìkan tó kù nínú àwọn ọlọ̀tẹ̀ tó dúró sámsám, òun náà wá ní Adégún Oníkòyí. Ọ̀pẹ̀lẹ̀ tó lọ ọfọmọ kan lẹ̀, orúkọ ọmọ Ọ̀pẹ̀lẹ̀ a máa jẹ́ Ẹdùn. Sáà mọ̀ yìí pé ìjà ti dé láàrin Tóyèjẹ Àkànní Alébíoṣù Ààrẹ Ọ̀nà Kakanfò t'Aláàfin Májòó tún fi jẹ. Ewu sì ti yẹ̀ lórí rẹ̀. Ó wá mú ayédèrú Kakanfò Ẹdùn ọmọ Ọ̀pẹ̀lẹ̀ jọ́sí ọ̀sọ̀ di Kakanfò. Apá kan àwọn èèyàn ní tó bógun gan-an nu. Tí Tóyèjẹ lòun ò ní gbà, Kakanfò ò lè pé méjì láíláí. Èmi Ààrẹ Ọ̀nà Kakanfò t'Aláàfin fi jẹ Ẹdùn òun ò ní gbà láyé. Apá kan lẹ́yìn ìgbà tí wọ́n jagun yìí tán,
ìní tó yè jẹ́ ní ṣéwọ́n Kakanfò ìní wọ́n ta fà tọ́ ń sá ẹ̀sọ́ kò yí fẹ́ gbọ́fà lẹ́yìn ọ̀yá o mọ̀ yẹn Kakanfò míì. èmi ò ní kú ẹ̀yin ò ní kú o ojú tẹ́ ẹ fi ń wò mí ò ní fọ́ o etí tẹ́ ẹ fi ń gbọ́ mi ò ní di. a pàdé lápá karùn-ún ìtàn Ogun Ọ̀tẹ̀fọ̀n ìtàn ńlá mo ní sísìn fíìmù ní tó gùn àmọ́ o bí wọn náà ṣe ń wo ètò Ogun Ọ̀tẹ̀fọ̀n yìí àwọn kan ló ṣe onígbọ̀wọ́ ètò Ogun Ọ̀tẹ̀fọ̀n wọn náà lè kàn sí mi lórí nǹkan ẹ̀rọ mi lórí +234 x023687432 lórí WhatsApp láti tó bá fẹ́ wà lára àwọn tó ń ṣe agbátẹrù Ogun Ọ̀tẹ̀fọ̀n yìí ìtàn ńlá ẹ̀ tàbí o sì lè kàn sí wa lórí GTB Bank wa GTB Bank Laji Abbas náà lẹ́ẹ̀bá lórí rẹ̀ lórí 0725943605 tí ìmú bírò yín ọyẹ̀mú ọ̀yà lẹ́ẹ̀kan sí 0725943605 Laji Abbas náà lẹ́ẹ̀bá ń bẹ̀ GTB Bank ni títí ọ̀la o tá a pàdé lápá karùn-ún ìtàn Ogun Ọ̀tẹ̀fọ̀n èmi ò ní kú ẹ̀yin ò ní kú o a pàdé láyọ̀ o àmọ́ títí ọ̀la ọ̀hún èmi á máa wí pé ejò kò ní rọrùn rèpè láyé èkó dúró ire o. ààrẹ ń pìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Laji Abbas ọlọ́run ló rán ẹ asọ̀tàn fáyì asọ̀tàn gbóyè o iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí èyí tó tọ́ sí ẹ ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá ọlọ́run ọba ló rán ẹ ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn kò pẹ́ fún wa ìlẹ̀kẹ̀ lọ́wọ́ ìlẹ̀kẹ̀ lọ́rùn olóyè Laji Abbas ìwọ ń pápá ìwọ ń lọ asọ̀tàn gbóyè ìwọ lọ́lọ́run fún. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan ọlọ́run ọba ló rán ẹ olùkọ́ àgbà Laji Abbas àpàtẹ ìtàn mọ́kúta o. Borí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan ọlọ́run ọba.